mo kàn lọ́kọ̀ ó ń lọ àfi gbàì. bó bá jẹ́ pé ohun tó fi ṣiṣẹ́ ni ò sí lọ́wọ́ rẹ ọ̀pọ̀. èmi ń lọ mo fẹ́ lọ pèsè àyè lẹ́ẹ̀dẹ̀ yìí ni láti lọ wá ohun tẹ́ jẹ tẹ́ mu àti ibi tẹ́ fara lé. àmọ́ mò ń wò pé bóyá kí n wá owó ńlá kí n gbé fún kọ̀ọ̀kan wọn. kan tó dóko ọba ń kọ́ wọ́n gòkè wọ́n rin pẹ̀tẹ́lẹ̀. ìgbà wo lọmọ bó wá dé báyìí. odò ìfẹ́ kún màlúù ẹ̀ bínú ìfẹ́ jó mi ò fòyà ìfẹ́ níṣe ni lójoojó láláì sáré. orí ìyá mi yóò jórí ìyá rẹ ọjọ́ bá ń lọ. ó ṣe wá kúndùn èrè yàtàyàtà báyìí. ṣé wọ́n bí kátàkà kára kankan fi yòókù dáná ẹ̀ tí bàtì ẹ̀ wàá fẹ́yàn irú ìwọ nífẹ̀ẹ́ gbogbo àbáyé ìwọ kìíní kan mọ́kànlá tí ó ṣe pín mẹ́ta irú rẹ̀ ní ìwà fẹ́. béèyàn bá rí o bó bá lò ó rí nǹkan olúwa rẹ̀ ò rí nǹkan kan mọ́ láyé. kò fẹ́ yé mi mọ́. ohun tí ọba bá ń jẹ nìkan máa jẹ ohun tí ọba bá mu nìkan máa mu aṣọ tí ọba bá wọ̀ nìkan máa wọ̀ káwọn náà wá mọ gbé ìgbé ayé ọba. èmi ń bọ̀ kankan èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún ẹnikálukú gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ ti rí.